bí wọ́n wọ́n ẹ̀kọ́ kí àti ẹgẹ̀ kí ọ bá annabuwa muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ohun tí àfa Kamarudeen bá wa kà yìí gẹ́gẹ́ bí àlàyé rẹ̀ ni pé ọ̀rọ̀ kan lọ wáyé nílùú wa nílùú Ìlọrin bí báyìí náà ló ti wáyé nípa pé bóyá ń tọ́lọ̀ ti ní kọ́ máa yí àwọn èèyàn nípa pé bàbá fẹ́ tọrọ àdúà ọlá kí la fi tọrọ ọlá kí sì ni sharia islam ọ̀yọ̀ǹda pé ká fi tọrọ. Alhamdulillah kíní yìí ti bẹ̀rẹ̀ sí ní yí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí àmọ́ ọlọ́run kí ó ṣe wá ní miftahul khairi kọ́ mọ́ ṣe wá ní miftahul sharr kọ́lọ́run kó ṣe wá ní kọ́kọ́rọ́ tí wọ́n máa fi sí oore kọ́lọ́run má jẹ́ páwọn látún máa sínà àbúrú fáwọn èèyàn. Ní kúkurú arínú àwọn oníwàásí tí wọ́n sọ nǹkan tó tako njẹ́ ń bẹ́nu al-Qur'an al-Karim àti ń bẹ́nu sunna annabuwa muhammad sallallahu alayhi wa sallam kì í wá ṣe pé nínú àṣà ń ta kọ́ lọ́dọ̀ àwọn àfáà wa ni pé bẹ́ẹ̀ bá ti wá sọ̀rọ̀ ká sì dá lóhùn but ó dàbí pé kinní náà fẹ́ mú ṣubú àwa lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ kọ́dà nínú àwọn èèyàn wa tí ajá alùsùnà wà jamaa torí pé ńgbà tẹ́ni yìí ń wí òun náà ń pé n tó ń wí yẹn bá nú tíra báyìí hadithu sahihu ni ẹ̀wọ́n ní àwa fẹ́ gbá mú ń bẹ̀ eléyìí ni ọ nẹsẹsítéètì kí a ṣerú àlàyé báyìí jẹ́ àpè ní at-tawdihat lima ufira fi tawassuli min ash-shubuhat. Àkọ́kọ́ nínú ohun tí ó yẹ ká kọ́ ṣe lálàyé. Báyìí àti báyìí هناك حقيقة يجب الكشف عنها في مستحيل هذا التوضيح إذ رأينا أن مثير هذه الشبهات وقد اصطلحنا على تسميته لاحقا بالمخالف رغبة في الاختصار لا غير قد تعمد التستر وراءها لترويج بدعته المزجات ألا وهي هل الخلاف في ثبوت الجاه والفضل للنبي المصطفى المختار بأبي هو وأمي صلى الله عليه وسلم أو الخلاف في مشروعية التواصل بهذا الجاه أو الفضل. Agbọdọ ṣe lálàyé tí ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá fẹ́ ṣe àwọn èèyàn lọ́nà nípa ọ̀nà àdúà ohun tí wọ́n máa gbé sí etí àwọn èèyàn táwọn náà sì mọ̀ pé kò rí bẹ́ẹ̀ òun ni pé kéèyàn wá pa ànábì ọlọ́lá kankan kéèyàn pé àáfàá limi ò tó nkankan ǹjẹ́ n tí àwọn àáfàá sọ ni pé ànábì muhammad sọ̀rọ̀ sọ́lá ǹjẹ́ àáfàá kan jòkó wá jiyàn pa ànábì ọlọ́lá àbá ànábì onípò àbọ́lọ́hùn ọ̀pọ̀ àwọn kan lẹ́nu àwọn ẹni ọlọ́hun nínú àwọn onímọ̀ eléyìí kákọ́jú yé pé nínú n tí alùsùnà wàlùjàmá àfihàtọ̀ sí gbogbo àwọn ìran ìjọ àwọn èèyàn tó wà nú ẹ̀sìn òun ni pé isbatu karamati al-awliya nínú usulu madhhabi ahlus-sunnah wal-jamaa táwọn mu'tazila àtàwọn mínú àwọn fẹ́rọ̀kù mí tako òun ni pé àwọn ahlus-sunnah gan ni wọ́n gbàgbọ́ pé ọlọ́run máa fáwọn wòlíì rẹ̀ ní karama ọlọ́run a máa ṣe kínni a máa fáwọn wòlíì rẹ̀ ní karamati nígbà tá alùsùnà bá lọ́lọ́run fún òlì ń karama ní ọ̀wá ṣe nafiu mọ́ọ́jíza torí yàtọ̀ ń bẹ láàrin almọ́ọ́jíza àti kíni alkarama àwọn méjèèjì ojú kan náà méjèèjì wà kíni túmọ̀ méjèèjì ni pé àwọn tọ́lọ́run máa fi sí ẹnu ẹnìkan tó fẹ́ràn àbí nínú iṣẹ́ kan tí ó ṣe tọ́lọ́run ó fi pọ́n ilé táwọn yóò fi mọ̀ pé àṣìlámọ̀ yẹn ni ọlọ́run ni eléyìí tó bá ṣe pé àwọn ànábì ọlọ́run èyí tó báyìí pẹ́ ni tí ò tún ànábì ọlọ́run sàhábẹ́ ni inú àwọn àfa onímọ̀ ńláńlá ni tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún lójú ọ̀nà sunna ànábì muhammad sallallahu alayhi wa sallam èyí ò là ń pè ní kíni alkarama nìyẹn karama awliya wa mu'jizat al-anbiya méjèèjì ni inú usulu madhhabi ahlus-sunna wal jamaa ni pé èèyàn ò gbọ́dọ̀ tako ni pé àkọ́kọ́ tí ó yẹ ká mọ̀ ni pé àbí wọn là nábì ọlọ́lá mùsùlùmí tó bá sọ eléyìí kó ló lè kó nu mùsùlùmí tó bá ní bákan náà lòun àtànábì rí sọlọ́lọ́hu alayhi wa sallam ànábì ẹsẹ̀ gbẹ́ wa
anabi olon da lola ju awa nikan lo ko ju gbogbo e da tolon da ni ama nje anabi wa muhammad sallallahu alaihi wasallam inu e ko to wa ko wa baba be lohun so ni ama for life be lohun abo ni ama fi be eleyi to ye ki won o je ki o yi awon eyan pe in tawon afa soro le lori ni ama keni ko yanu ko pe ko da won la anabi olola ah iro leleyi ko sinu lana madhabi ahlus sunnati wal jamaa gẹ́bi fawaidu fawatu labil ilmi iti ma ṣẹlẹ̀ ni pe ninu mabahifu ilmi sharia khasatan al-fiqh al-islami won pe kini kan ni tahriru mahalli an-nizaa tahriru mahalli an-nizaa on la wa fa koko ma mojuto bi gbogbo masala to ba je masala khilafiyya pe ya oro meji lo wa lori oro yi enikan so bayi enikan so bayi awon afo wa ni e lo wa kini e wa tahriru mahalli an-niza imboni ede ayede wa gan turpe ni be ya ba gbagbo ye tahriru mahalli an-niza ni o fi wa ma kini oje ona among ba teyan ma kini masala kini issue ti o wa controversial gan yo mu kin yo ma elomi o ma manchi si issue to wa controversial ni o ma yu fa won yan pe iyan be nbe lapojuwe nisin pe awon kan la nabi olola awon kan la nabi lola ko sinu tira tele yi wa ko sa fa kan to so pa nabi muhammad sallallahu alaihi wasallam ko lola kan afa to ba wele yi ke se pe ke sa fa nikan ko la ke se muslimi olorun pa nabi muhammad sallallahu alaihi wasallam le ntun pa bayi ni pe tahriru mahalli nizai ni pe ija nabi wa yonda fun wa sallallahu alaihi wasallam abolo na mi to yonda fun wa pe be ba fe be lohun o eleyi ni e fi be e ma fi eleyi be eleyi la koko masala ala koko then nipa oro at-tawassul al-kalamu fi tawassul baba fe wa ka so lo si odo olohun oba ta fe bere nkan lodo olohun oro ti o ti pe tawon afa ati so ni lataya annabi muhammad sallallahu alaihi wasallam annabi salaye awon sahabi annabi practicalize ye ti won ji oye wa pe bi en ba fe se tawassul ti o ni ruju ona bayi le yan gba se awon to tun tele won leyin awon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam awon na se ninu tira ti o daju tori pe aye o le gba wa ka salaye gugun jin je tawassul njo ko wai ama bi en ba fe gbo agboye gbogbo nto lo mata wasulu yanyan a recommend di kolo kachira meji kan akoko no chira mejeji ni qa'idatun jalila fi tawassuli wal wasila qa'idatun jalilatun fi tawassuli wal wasila li sheikh al islam ahmad ibn taymiya rahimahullahu ta'ala sheikh al islam ahmad ibn taymiya lo shitira na qa'ida jalila fi tawassuli wal wasila won da tira yi te loto bi eyan ba wa nyanfani ati ni tira ta npe ni majmu'u fatawa ibn taymiya tinje volume bi melo bi 37 volumes bi eyan ba ni ko sa ti mu volume 1 re ninu volume 1 yi kamilu odidi qa'ida jalila tawi nbe nu volume 1 majmu'u fatawa npa ba en ti o ba lanfani ati ni qa'ida jalila ti won da te loto bo ba re nikan to ni majmu'u fatawa ibn taymiya volume alakoko nbe ibe ni kini wa qa'ida jalila fi at-tawassuli wal wasila sire le keji ti o da pupo keyan to le ma soro npa oro tawassul ewo lo da ewo ni oda ti o je koka oni tira at-tawassulu anwa'uhu wa ahkamuhu ti al-muhaddith al-allama muhammad nasir al-din al-albani rahimahullahu ta'ala baba muhammad nasir al-albani awon ni won se tira na won pe ni at-tawassulu anwa'uhu wa ahkamuhu kini nje tawassulu ona melo lo pin si kini dajo ona kokan gbo eleyi ni baba se lalaye nbe kolon ki o se wa leni ti o ma ri oto ti o si le ma tele oto nikan wa fu wa la pe gbo eleyi ta nwi ede larubawa ni won fi ko si ti gbo pe won tu awon tira mejeji si ede oyinbo alhamdulillah chira kan be ti awon agbafa ni madina munawwara ni ilu annabi muhammad sallallahu alaihi wasallam awon professors bi merin ni islamic university madina won se chira kan ti won pe ni usulul iman fi
fi dawi al-kitabi was-sunnah kira na da pupo usulul iman fi dawi al-kitabi was-sunnah gbogbo ntin joro imani pelu eri wonu al-qur'an al-karim atinu sunna nabwa muhammad sallallahu alaihi wasallam won so sibe are na loro tawassulu ina wa so alhamdulillah eleyi ti je tutu si oyinbo npa bayi fanfani awa ti abani taba fe matulebo copy kan wa lodo temi bi inshallah afrika le si masala si wa eni ti oba fe abi nto joro tawassulu nbe won ti ba wa se photocopy re ma mbe ba fe kankan mi npa usulul iman pelu ogun olodun lato ni lo tira yo wa ni yo wa no masala si wa nbi so na lati ma gba asiko kawa lo sibi ashubuhati tawi kila won afa npe ni shubu ani pe in to fe farajo ododo ama to se pe ro ni in tin je shubu ani kini o fe farajo kini o fe farajo ododo bi yan ba nwi bo benu re ba dun to ma wi e ro pe kini e ro po dudu oro ni nso ama shubu ani iruju ero ni afi keyin o si salaye re ile nbe nu ada won salaf bi nkan ka ba wa won eyan loju afi ka salaye re fa won eyan ka kini yo ri bayo nipa bayi ashubhatul ula kini iruju alakoko to le fe foju do oto ama to ye pe iro funfun ni iro oro be naam ashubhatul ula qawluha ala lisan rasul sallallahu alaihi wasallam توسلوا بجاه فإن جاه عند الله عظيم لقد سب المخالف جم غضبه هداء الله على الذين يقولون إن هذا الحديث ضعيف حتى كاد أن يسب آباهم بل قد فعل فنقول والله المستعان كيف لو عرف المخالف أن الأمر أكبر من مجرد القول بتدعيف هذا الحديث المزعوم بل هو حديث موضوع مكذوب لم يروى في شيء من كتب الحديث قال محدث أصلنا العلامة محمد ناصر الدين الألباني رحمه الله هذا باطل لا أصل له في شيء من كتب الحديث البتة وإنما يروي عباد الجهال بسنة أما وقد تبينت درجة هذا الحديث المختلق فنحن لا نسب الآباء ولا نلعنه ولكن ندعو للجميع بالمغفرة والهداية akoko shubu ayi ni pe awon ti won ba ma so pe afika fola annabi toro afika fola fa toro afika fola enika toro kodo ola kaaba annabi leyan ogbodo fi toro ko sinu sunna annabi muhammad sallallahu alaihi wasallam oro esin leleyi oro nti o wu mi ko olodun to fesin ran annabi muhammad sallallahu alaihi wasallam oni bo se gbe ka a gbodo tayo e se ni era kon enikan be musumi ti o ni kaabo lola bi abi ti o pe o n binu kaaba eyi o ko ni isu but nje ka wa mu kaaba yi ka ma fi be olohun nje n be nu lana sunna annabi muhammad sallallahu alaihi wasallam abi n ta annabi ko wa ni pe o le lo kaaba lo be lohun sunna annabi nu ka lo kaaba ka lo se kini ka lo be lohun o wole be ama ko joko mbi ojoko ko Olorun fola kaaba toro nja nabi yon da be ibi ti isu wa ni akoko ni pe a ma gbadi isi kan but alhamdulillah ni lọyọ owo ta wa yi foda gbogbo eyan na ni je mo pe hadithi ye hadithi oni tawassalu bi jahi fa inna jahi indallahi azim pe e ma fi ola ti mi toro tori pe ola ti mi o tobi lodo Olorun alhamdulillah awon ni mimo won wa di oro yi ko sinu tira hadisi kankan te ti ba oro yi nbe inu tira hadisi eyo kan bayi ko sin nbe awon agbele oro tan pe ni mawdu'at makzubat nti won paro ma annabi muhammad sallallahu alaihi wasallam bo tin to do wa loju ni pe won ni ngba ta wi fe nikan pe hadisi wi mawdu'un ni gbogbo tan ba ti la annabi wi la won gba ko wi nta won النبي توني من كذب علي متعمدا فليتبوى مقعده من النار النبي صلى الله عليه وسلم تيما فاوا كوما بارولو كون النبي لن يوبا دارو ايو ابي يوبا وفن ري نيكو مومبو كو مو نينو نا كين كون وا ديدي نغبا تي وا يكو وا بي بوبو نتان با تي لا النبي وي لو وي
leyi oro iru en to soro oro yi olorun ko samana gbogbo wa ami leyi takunta nabi gawi sallallahu alaihi wasallam man kadhaba alayya muta'ammidan falyatabawa maq'adahu minan nar anabi ji mo pe won paro mo lara oro ti won pa ma nabi oni ru eleyi alhamdulillah awon ni mimo won ti wa di hadisi yi onu awon oni mimo to sumo to si nbi awon ni baba Nasiruddin al-Albani kọpẹta àwọn sàláìsí bàbá tẹ ń sọrọ àwọn ọjọun bàbá bá ní ń pa pé yàn má hadithi nígbà tiwa lónìí alhamdulillah bàbá ní hadha batilun la asila lahu tí wọn bá pè nǹkan ní batilu fi ilmi alhadith ìtumọ ẹ náà ni pé makzubu irọ ni bí wọn bá tún wá fi kó pé la asila lahu ibi tó burú ìtumọ la asila lahu ni pé kọtẹ bátìlù lè ṣe pé nípìnlẹ̀ kan pé nùtírà kan ni wọ́n ti rí wọ́n wá rò pé ńgbà tá a ti rí nùtírà hadith yìí bọ́yá hadith ni la asila lahu kọtẹ nípìnlẹ̀ bàbá tún fi kún pé la asila lahu fi ṣe ìmìn kútùbí hadith ìbàtà gbogbo tíra hadith kò sí inú hadith kan innama yarwihi ba'dhu al-juhali bisunnah baba len te ma gbo ti o ma fi ru hadith yi seri awon leni ti won mo nkan kan pa sunnah nabi muhammad sallallahu alaihi wasallam nipa bayi akoko subu ala koko ni pe tawassalu bi jahi fa inna jahi inda allahi azim annabi owiyo sallallahu alaihi wasallam subu ala keji asubatu thaniya حديث فاطمة بنت حسد أم علي بن أبي طالب رضي الله عنها وعن علي وفي الله الذي يحيي ويميت وهو حي لا يموت اكثر لأم فاطمة بنت أسد ولقنها حجتها ووسع عليها مدخلها بحق نبيك والأنبياء الذين من قبلي فإنك أرحم الرحيمين وتعليقنا على هذا الحديث في نقاط الأولى قال المخالف على الهوى ومن غير التثبت إن الحديث المذكور أعلاه مروي في صحيح ابن حبان وفي المستدرك للحاكم ويا لها من جرأة عجيبة فإن هذا الحديث لم يروه ابن حبان في صحيح ولا الحاكم في مستدركه وإنما أخرجه الطبراني في المعجم الكبير مجلد وفي الأوسط ومن طريقه رواه أبو نعيم في حلية الأولياء شبع إليكي تاني أولف في أجوجو أوتو أما تشكي إرجو أتيروني إنه حديثتي wọ́n ní wọ́n ń wí ni pé anabuwa muhammad sallallahu alaihi wasallam nígbà tí fatima binti asad radiyallahu anha tí í ṣe ìyá aliyu ibn abi talib radiyallahu anhu ẹ̀kọ́ kan bí ẹ̀rí pé n tí ó wà ń bí ni pé radiyallahu anha wa an aliyu torí pé abu talib tí í ṣe bàbá aliyu kìí ṣe nínú ẹni tá a ṣe radiyallahu anhu fún anabuwa muhammad sallallahu alaihi wasallam anabi dóngbèrí rẹ títí tẹ́mi fi bọ́ lọ́rùn rẹ pe kọgba islamu àwọn abu jahli abu lahabi si bi wọn pe ataturuku millata abdulmutalib o ku olojo ọna abdulmutalib fakana afira ma qal bal ala millati abdulmutalib n ti ku kama lẹnu tó sọ kanyin o ni pe bal ala millati abdulmutalib nípa báyìí ni anabuwa muhammad sallallahu alaihi wasallam bó ṣe wá nu hadithi pe al-abbas tí í ṣe àbúrò bàbá anabuwa muhammad sallallahu alaihi wasallam ọ wá bi anabuwa muhammad pé abu talib ló kú ní kẹfẹ́rì gbogbo wàhálà tó sì ṣe ń pa rẹ lámà kó tó di pé islam jókòó kí ni àǹfààní tí abu talib ó rí nítorí wàhálà tó ṣe anabuwa muhammad sallallahu alaihi wasallam wà ní tọ́ ò ń gbìyànjú títítítí lórí rẹ̀ ni ayat al-Qur'an sọ̀kalẹ̀ pé innaka la tahdi man ahbabt aya tá n kádò ní lórí abu talib lọ sọ̀kalẹ̀ nígbà tí ọlọ́run rí i pé anabi sáfẹ́ kó ṣe pé ni ó wí la ilaha illallah kódà anabi ní kódà bí òkírun kódà bí ọgbà wẹ̀ bọ́ba lè wí la ilaha illallah lásán kálímà tó
uhaju laka biha inda Allah ile ina to ngbese ile lodo Olorun pe Olorun gba yonda baba yi to amele won na nko wa leko pe ni ase won bi mi po ma nabi aburo baba nabi ni mi emi le gban baba anabi Olorun nu o koran yan o be nle o ma fa ni mi ilu ma won ti bi mi era kon anabi wa Muhammad sallallahu alaihi wasallam anabi ni man abtaha bihi amaluhu lam yusra bihi nasabuhu anabi leni to ba sise ti fayan seyin iran re o le ti si iwaju man abtaha bihi amaluhu lam yusra bihi nasabuhu nipa bayi abbas ngba to wa bi anabi Muhammad sallallahu alaihi wasallam egbon ta anabi wi anabi ni enu kankan lolohun yonda fun pa abu talib pe an yakuna akhaffa ahli an-nari azaba an yakuna akhaffa ahli an-nari azaba ko se pe ya ti e ni o fuyeju ninu ya won irona ama ko ni wona ko do lohun o fa nabi sallallahu alaihi wasallam ama nabi ni to lohun yonda fun ni pe bi won ba won gbogbo ye ni tin be nu na ya ti o fuyeju ni titani on ni ti abu talibi ati fufuye ati to fuye junu ya na kama ma ngba te pe won ni mudu wa loni te ba gbo ba nabi se juwe ya to fuye junu na sallallahu alaihi wasallam anabi ni bi gba ti na wa ni gigiseya si wayaglu minha dimagu bi bona un isin je kopolo re o ma ho ya to fuye junu na no nipa bayi ni pe bi yan ba oro islam gbogbo eleyin fun wa lara pe nikini elomi o mo ina olohun sin kankan elomi laya solohun nibi oro nibi iwa nibi isesi olohun ni nti o fi yan se o wallahi innahu shadidul iqab ya olohun lo leju wa huwa arhamur rahimin bi o ba si kenya na ko se ni o le kenya tolohun olohun fi la mejeji kale kenya ma wa bainal khawfi war raja yakhafu min adhabillah wa yarju rahmatahu kẹyìn ọmọ jẹ kí arhamar rahimin ọlọrun kọlọrun ní kẹyìn jù kọmọjẹ yẹn gbàgbé pé ìyá ọlọrun ló le jù ìyá ọlọrun ló le jù kọmọjẹ yẹn gbàgbé pé ọlọrun lọba oníkẹ méjèèjì ni mùsùlùmí máa wà láàrin méjèèjì nípa báyìí ọ̀ǹtà bá lọ bẹ̀ ni pé kí ló fà á ta fi ní rọ́bì ọlọ́hu anha wà án àlè wọn ní anabi muhammad sallallahu alaihi wasallam bó ṣe wà nínú ọ̀rọ̀ yìí pe anabi lo bi sare fatima ngba to ku fatima binti asad anabi wan sadua imbe ipe wolon ni yuhyi wa yumit wolo payan wolo si ni ke yon ma be titi eyi ti okan oro tawasulu bi ni pe wala anabi wa ni bi haqqi nabiyika wa al anbiya'i alladhina qabli wala anabi re ati gbogbo awon anabi ti o saaju re pe anabi gan tun fo la awon anabi olohun to saaju re toro nje ori be subha lelei oro ti o foju do oto to se pe kini to se pe iro ni subha la awon afan pe nipa bayi ni ku nun ti o ba ninu je ni pe jura wa ma poju ladugo wa nbi nilu wa nbi e wa awon sahabi anabi muhammad sallallahu alaihi wasallam beyan kan ba wa bere fatiwa lowo won yatadafa'una alfatawa fi ma bainahum babu bakri le yan ka wo bi oni o si lo don mo tori o man tin ben bi ken yo se fatiwa lai nema anabi muhammad sallallahu alaihi wasallam annabi ni enikeni to ba bere fatiwa lodo enikan fa ufti ya bi ghairi ilmin tani won wa se kini to kan se fatiwa gbe o lese ma lo se to polopo ma wi loni annabi le ni ti won se fatiwa fun yi wallahi yo firi lodo olon fa ismuhu ala alladhi aftahu annabi lo wi be sallallahu alaihi wasallam fa ismuhu ala alladhi aftahu eni o seru fatiwa imakan be ese gbogbo ese teni yi ba se ila yawmil qiyamah to pe fatiwa re ni ntele orun ti e ni won ko si nipa bayi biyan ba fe soro nipa hadith annabi muhammad sallallahu alaihi wasallam bi e bayi pe yan o ma ke yan to astaghfirullah bọ́tín nù tí ó jáde lẹ́nu ẹni tó sọ̀rọ̀ yìí ni pé kọ́dà àdìsí yìí ń bẹ́nu sahih ibn hibban kọ́dà ń bẹ́nu mustadrak hakim a sì mọ̀ pé àwọn tíra méjèèjì yẹ àdìsí wo ní ń bẹ́nu wọn àwọn àdìsí tó wà sahih ni bọ́fẹ́ bọ́ pé ọ̀mí náà lè má jẹ́ sahih àmọ́ èyí tó pọ̀ jù náà àwọn àdìsí tó a bá ti láàdìsí ń bẹ́nu sahih ibn hibban ń sì ń bẹ́nu
almustadra ko ni pe ati gba pe hadithi ti ofese rin le ni se pe yen le so yan no latari eleyi leyi to se pe ni lati bere tira ibn hibban te de pari e lati bere mustadra ke hakim te de pari re hadithi yo si nbe eni o ba si lohun ri nbe gbogbo ojo to ba to ri eni ko wa mu wa ba wa ni masjid umar bi ama ko si nbe ka ma dara wa laamu awon ni mimo ti se wadi ni mo fi roro tawassulu o ti koja nti yan o sese ma wa fi nkan yi awon eyan ni oju ni kukuru ni pe hadithi yi o ko sinu sahih ibn hibban koda ko sinu kini al mustadrak al imam al hakim an naysaburi ni pa ngbe pe majlis ilmi lawa kila npe ni mustadrak opolopo le mama kini tuma tan ba pe jara ni kini al mustadrak ituma re ni pe sahih al bukhari embele sahih muslim na se kini embele awon hadithi to wa sahih ambi ta ti ri won ju hadithi to fe se rin le ju inu mejeji ina ni but e ri pe al imam al bukhari nigba ti won bi imam bukhari pe senu awon hadithi tin benu kitabul jami' to ro ko to so ti ra re nu al jami' ni imam kini imam bukhari so ti ra re sennu tin bennu jami'u yi ne kan ni hadithu annabi to sahihu nabi pe kama ule wa hadithu sahihi mi kima imam bukhari ni intun ko jo sinu aljami'u yi o kere pupo sinu hadithi to gan ma lemi won pe o se kini o jadi si to fe se rin le to je sahihu ama ki lo fa ni pe imam bukhari gbe majemu kakale ngba to fe se sahih al-bukhari on ni won pe ni ninu course te yan ma ko npa ulumul hadith ni shurut al imam al bukhari wa shurutu al imam muslim ki lo fa ti bukhari o fi ri pe hadith yi sahih ni ele ina sahih ni ama sahih yi o ni wonu tira al jami' al sahih al musnad ki lo ti muslim na ti o wo pe sahih lele ina sahih lele ina ama sahih ka ju ka lo imu ni fi le isinu kini inu sahih muslim majamu ti won gbe kale ni kukuru ni pe e wo se tawon afa se tori keni kan ma wa so lo ni pe atadithu sahih wa ati dhaifu won ri ya to nbe wallahi oro koro ni ninu majamu ti imam bukhari gbe kale ni pe nipa wadi ti o se ko to gba pe hadithu yi fe serin le looto leyin to ba ti wadi halatu rijal al-isnad leniji lamayin lo gba lenu lamayin ti to fi kan annabi muhammad sallallahu alaihi wasallam to wa die ni kokan won nje nbenu eni ti ma kuro nje nbenu eni ti ma gbagbe nje nbenu eni ti ma fi kan pe meji gbogbo eni to kan ba ti ri benu ayi o ti la aye ni baba wa ko mbi gbogbo eleyi isnadu mi ma nbe ti e ma gbo ti won ma so ngba mi ayi ya lonu musala al hadith pupo loni ngba mi e ma gbo ti labsu ma sele tan ba so pe ni hadha al hadith sahihu صحيح كني صحيح الاسناد ابي هذا الحديث اسناده صحيح قالوا ما هو ايوله كوفه كان بي حديث صحيح ني اوا فا ما نتي وون وي يا تون بلا رين كون هذا الحديث صحيح ابي هذا الحديث صحيح الاسناد ابي اسناده صحيح كني يا تو تيم بن بني بي حديث تو با ني اسناده صحيح abi sahihu al-isnad ni pe awon rijalul hadith rijalus sanad an fulan hadathana fulan to fi dodo annabi muhammad sallallahu alaihi wasallam ko seni kakati halalun belarare ko sokuranu wa ko si eni ti ma gbagbe nkan nu wa ko seni ti ese bobtu nkan nu wa won ri pe gbogbo won pe won wa npe kini kan ni al-illa fil hadith alish al-illa fil hadith awon kakan be to wa pama lápojúwe nínú tọ́pá mọ́ ni àtẹ̀dìlìsì ọ̀hún ní kíni àtẹ̀dìlìsì kíni tẹ̀dìlìsì ni pé lápojúwe nísìnyí ńgbàtí èèyàn bá ní inú ìtọ́ kọ́mọ̀n jù anfulan anfulan anil hasan an abi hurairata radiyallahu anhu anin nabiyyi sallallahu alayhi wa sallam alhasan albasri min athiqat ابو هريره من اثبت الاثبات من صحابه النبي صلى الله عليه وسلم تباو بو اسناد وهي ري بكو سي كني لي تي او وا ابيرنت ني بكو سي كو سي ابوكو كاكان بي حديثي
walakinahu sabata ba'da al-bahth la yaqulqu iwadi at research ni pe lam yasma' al-hasan min abi hurayra hasan al-basri ba abu hurayra la yiloto amako gba hadisi e yo kan lenu re bayi gbogbo nte ba gbo an hasan an abi hurayra enikan be ni arin won ti won da ko ni eni ti won be laarin won yi o se se ko je kini boyo nkan ni o wo gbogbo hadisi toro le je gbo on ni daifu ti won ma pa o ko yo nti je tedili sunu fi ulumil hadis amma man ba ba dini al hasan an abi hurayra hasan se ko ni abu hurayra se ko ni iru eleyi ni awon afofu ana daraja kanu kin yo to pe hadithu sahih ke se ntoro awon afa mi iwadi ti won enu bi to de ni pe nipa isnadu ari kini ari nkan kan ti oburu mbi awon wa ni kini hadal aziz hadal hadith isnaduhu sahih amole ituma re ni pe o le ni illa khafiyati awoma abi isnadu sahih sahihul isnad but hadithi ti won ba se jazimu pe hadithun sahih iyan ni pe ko ni kini ko ni illa kankan to wa qadiha fil hadith nipa bayi ka pada sori shuruti al-imam al-bukhari kini bukhari wa gbe kale ni pe ara awon criteria ti imam bukhari o gbe kale ko to gba hadithi ti o fi sinu sahihu re ni pe nje la mayi bala mayi laye odeni ti won ba ni ituma won bala tori pe lomi gbogbo nta won afa hadithi ma wi ti won ba soro won ni al-mutawaffa sanata kada ti won ba da ko afa kan won lo ku ni kini oku iyo odun bayi ke se pe won sire eti won fi manu pe lapojuwe ni se nbenu hadithi ta won afa afirin le ga iro leleye leye hadithi ngba won wa di won ri pe eni tolohun gba hadithi wa latodo eni o gba wa eleyi ku ni odun 40 lapojuwe won si bi eni olohun gba hadithi wa ni lodo re won bi ni 42 nbo lo ji wa padi e to fi gba hadithi wa turpe ki ti yan ba man ta won afa se npa ilmul jarh wa ta'dil yo ma sadu afun won jojumo ni ke wa pa di fi agbo n tan ba la nabi ba ti wi ni nipa bayi ni pe imam bukhari no shurutu ti eni pe leyin to ba ri pe ah la mayin ba la mayin laye lo to oku daraja keji ni pe nje won pade ri nje won se kini nje won pade ri to pe no tarikh awon afairi ti won ba ko gbogbo bi ta fa ko kan rin lo ni won ko elomi oro pa bi nje o necessary ni won kan ko si bi tarjama re won ni rahala ila al-iraq wa rahala ila baghdad warahala ila misr warahala ila kini odelubai njo ti won ba ri pe nikan gba hadisi wa lodo re nigeria lo gbe te ku ta fa yi o si sinu tarjama re pe won wa di pe jewo ta lo gba hadisi lowo re tin be laarin wa ti afa ijama toro pe ko sabata pe e paderi buburu awon kan yi ni imam bukhari gbe kale ni shurutu re lojo da bi pe baba ti wa badi sinu sahih bukhari kama ule wadi re ma so ni kukuru nti wan je al mustadrak ni pe leyin ti imam bukhari ati imam muslim wa se tira ti won tan awon afa kan wa ko awon hadithu mejo to jade so kini hadithun sahih bo ke se sahihu ni kan sahihun wa muwafiqun li shart al imam al bukhari pe awadi ari pe gbogbo maje mu ti bukhari gbe kale o pe sara kini o pe sara hadithi na won wa ko jo won mo wa pe sara ti ru e ba wa ni go kini al mustadrak ala sahih al bukhari eyi ti won ba gbiri ko ba sahihu ni ke se sahihu ni ka ko do ba sharutu imam muslim mu won ko una jo won mo pe ni kini al mustadrak ala sahih muslim الومي وسكوميجي جيجو المستدرك على الصحيحين يرور نتي الحاكم النيسابوري رحمه الله تعالى وارضاه نيكو كورولا ني باسيكو ني بي حديث يو كوسينو مستدرك حاكم كوسينو كني كوسينو صحيح ابن حبان فوان فاني ابو والا ديس يوا اوني سي حديث لا اصل له اوني كني اوني اصلو او انو تراكا awon afalu sunne paro won la banno kini mu'jam al-mu'jam al-kabir wal-mu'jam al-awsat lit-tabarani kini je mu'jam kini tuma mu'jam dictionary abi
ẹri pé bí yàn bá lóun fẹ kó mú ẹja mùjọ ní tí ìmọ̀ọ́mù tọ̀bàrà ní ṣẹnu pé gbogbo hadith tó ń bá sá gbọ́ pé ànábì wí ẹja kójọ náà nígbà bá wá kójọ káìsẹ̀ máa wá wádìí pé ǹjẹ́ léyìí ọ sọ híhù àbí kò sọ híhù lèyàn gbọ́dọ̀ wá ní mo jẹ́ hadith nínú mú ẹja mùjọ tọ̀bàrà ní hadith sì ni ìmọ̀ọ́mù tọ̀bàrà ní tó kójọ gan kò wí bẹ́ẹ̀ nípa báyìí hadith nínú bọ́lọ́wà ìbẹ́nu al-mu'jam al-kabir ní volume 24 rẹ̀ ní ìbẹ́nu al-mu'jam al-awsat tí ó rẹ̀ lẹ́ẹ̀kẹta hadith ìbẹ́nbẹ́ ní hilyatu al-awliya hilyatu al-awliya tí kìíní ṣe abu nu'aym al-asbahani àmọ́ eléyìí à ń tọ̀rí kìtà ló ti gba hadith yìí wá à ń tọ̀rí kì tọ̀bàrà ní náà ni àwọn afáàmọ́ ń lò yẹn láti pé kí ni kò ní ìdá ń wà láǹpa wá ìsìnàdù hilya al-awliya yìí kì torí pé abu nu'aym ń bọ́ ló ti gba hadith yìí wá à ń tọ̀bàrà ní àjẹpà hadith kan náà ni ìsìnàdù kan náà ni so àkọ́kọ́ nìyẹn ẹ̀kejì wá ni pé nínú gbogbo àwọn afáàtọ́ gba hadith yìí wá àti ìmọ̀ọ́mù tọ̀bàrà ní ni àti abu nu'aym al-asbahani ni kò sẹ́nìkan tó sọ pé hadith sahih hadith yìí kò sẹ́nìkan tó ní kí ni hadith sahih ni hadith yìí kódà abu nu'aym tẹ́yìn ó rò pé torí abu nu'aym ẹ̀ mọ̀ pé ọwọ́ kan inú tasawufu lòun náà abu nu'aym gan fún wa la pé hadith yìí o ìlà bẹ́ẹ̀ o ó ní kí ni lè tafarudi ruuhi bin sola ó lè torí pé nìkan bẹ́ẹ̀ nù sanadu hadith yìí tó kọ́ rẹ̀ ń jẹ́ kí ni ruuhu ibn sola wà húwa mu tafarudun bil hadith òun nìkan ló gba hadith yìí wá ní tọ́ba kọ́ tiẹ̀ majalu kan nìyẹn ẹni tí a rí pé ń ṣe tẹ̀dílísù lágbèjúwe nísìnyí bọ́bá yìí pé òun nìkan ló dá hadith gbà wá wọn ò ní ẹgbẹ́ hadith rẹ̀ ẹgbẹ́ kan náà ǹjọ́ tá a bá tó rí sanadu míì ìsìnàdù míì tẹni tó jẹ́ sí kọ̀ tí ẹ ṣe mùdálísù tóun náà gbarú hadith yìí wá kí ni wọ́n wá pé hadith náà wọ́n ní kí ni hadithun munjabirun ayya njabiru bi ghayrihi ó fi mí sọpọ́ọ̀tì ara rẹ̀ òun lẹ́ẹ̀ máa gbọ́ wọ́n máa ní hadith kan hasanun lidhatihi àbí hasanun li ghayrihi sahihun lidhatihi sahihun daraja kaluku wọn ó ṣe kí ni ó yàtọ̀ ọ̀tọ̀ ní kúkúrú ẹnìkankan nù àwọn tó gba hadith yìí wọ́n wí rí pé hadith sahih ni ẹ̀kẹta wá ni pé ká tiẹ̀ má wàá wulẹ̀ rojọ́ jìnà hadith yìí ń kọ́ hadith kí ni hadith dhaif ni kí ló jẹ́ ọjọ́ dhaif reason mẹ́ta ni. ní kúkúrú ni pé hadith yìí ẹni tí madaru hadhal hadith gbogbo ọ̀nà tí wọ́n gba hadith yìí wá látọ̀dọ̀ ta ni wọ́n ti gbà wá ruuhu ibn sola òun náà ni gbogbo bi tí a ti gbogbo àti mujamu tọ̀bàrà ni mujamu al-kabir ni àti mujamu awsat ni àti hilya al-awliya abu nu'aym ni kò sí ti ẹ bá ń bẹ̀ tẹ́ ẹ ní bá pé lọ́dọ̀ ta ni wọ́n ti gbà hadith yìí wá ruuhu ibn sola tawa ni ruuhu ibn sola kí ni daraja rẹ̀ ń bi jarḥi wa ta'dīl al-jarḥi wa ta'dīl qala anhu ibn yunus fi tarikh al-ghurabā روية عنه مناكير وقال الدارقطني ضعيف في الحديث وقال ابن معقول ضعفوه في الحديث وقال ابن عدي ضعيف وكان وافا تاوي بكن وبقين ضعيف لسا وتتوقع باقي ضعيف نكواتو قوكو قوكو ونما فانو قوكي روح بن صلاح يو كيو سنو ينتو لدابي في بوا tàgbà pé hadith rẹ lẹsẹ nlẹ bẹyàn bá fẹ wo bolilẹ yìí wà àwọn tíra tí máa sọrọ ń pa àwọn tó wà dhaif nù hadith irú alkamil fi dhaifa irijal èèyàn bá ń bẹ adhaifa walmatrukin ibn al-jawzi èèyàn bá ọrọ àwọn afáǹpa ruuhi bin salah ń bẹ so eléyìí ni ṣubwa ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kejì ok ṣubwa ẹlẹ́ẹ̀kẹta الشبهة الثالثة قصة عثمان بن حنيف رضي الله عنه مع الرجل صاحب الحاجة عند الخليفة الراشد عثمان بن عفان رضي الله عنه وهذه القصة هي الأخرى ضعيفة سندا ومتنا أما من حيث السند فالقصة ضعيفة لثلاثة الأمور
subu eleketa o ni pe sahabi annabi muhammad sallallahu alaihi wasallam tin je usman ibn hunay ipe leyin gba ta annabi o simo usman ibn hudayf lo gba hadithu amawa o wa to ko enikan olohun be nikan lo be nikan loju ona usman ibn affan ko sile kun fun ko je o wole in le pada wa na je nko ni adua to se bo ba ti sadua yi ese kese mi o mu owole olowa sadua yi won ti sile kun fun owole kini adua yi ninu ni pe oni ko bie olohun bi jayi abi hadith yan pada wa pe bi haqqi nabiyika pe pelu iwa bi iyi annabi wa olohun sallallahu alaihi wasallam ne kukuru ki so yi ona meji ni ogba dhaifa ni ogba lese nle akoko ni ta ba wo sanadu re arun meta ni nbe lara sanadu ki so yi kila akoko ni pe al mutafarridu bi riwayati al qissa eni kan to ke bi ru bin salah ta wile kan to pe gbogbo bi ta hadith yi wa ohun nikan na ni gba gbogbo hadith yi wa a npe ni kini shabib ibn sa'id wa huwa rajulun dha'ifun fil hifz رجل ضعيف في الحفظ ارى ان تي حفظ هو ضعيف تي حديث هو دي درجه كبي صحيح ابي حسن اي تو ابروجو يي لو ني بي وان بي كني كان المخالفه في علم الحديث ان با تا وان ميجي با غبا اورو وا كاكو في كومن سنس وا نا وو با سي جوكو يي نيسين با تا في ما وين تي او وان بي نيسين اي ري بي اوتوتو ني افيكون ما وا نو تي ẹnì kan wí sí kejì gbogbo eléyìí làwọn afá aládìsí ti wò wọn wàá wò pé ntílámọyìn wí agbọsọwọ ntílámọyìn wí agbọsọwọ wọn wàá wò ìyapa tí ń bẹ ní àárín ara wọn almukhalafa yìí wá pé oríṣi méjì àbí mẹta nínú kó ṣe pé gbogbo wọn yìí síkọ ni wọn wọn yìí sókòrò èèyàn wọn wàá wò náà hìyà hífúzù wọn níbi káhà nǹkan ká sọ nǹkan wọn ẹni yìí bọ́ bá sọ̀rọ̀ méjì ìmọ̀ gbàgbé ọ̀kan bẹ́ẹ̀ agbára kan gbà tí ọba fi sọ mẹ́ta bẹ́ẹ̀ bá rán létí nǹkan lónìí àtọ̀dà bóun bá kálàfà bọ́ bá takọ ẹni tí hefuzu tiẹ̀ mẹ́mórì tiẹ̀ tó ṣe kíni tọ́lágbàá ju tiẹ̀ lọ àjẹ́ pé hadithu tiẹ̀ ni ọ́ wà dhaifu tẹni tí hefuzu rẹ̀ wà kọ̀wé yòó ni ọ́ jẹ́ kíni ni ọ́ jẹ́ mahfuzu ìgbà míì máa wá ṣẹlẹ̀ léyìí tó burú jù lọ ṣẹlẹ̀ sí kí sọ yìí òun ni pé ẹni tí ó tiẹ̀ wá ṣe pé òun gan dhaifu ni ọ wá wí ń tọ́ tako sí gbogbo àwọn tó jẹ́ síkọ̀ gbogbo wa bá ṣe wà mọ́sálásí àrí síkọ̀ mẹ́wàá àwárí dhaifu kan àwọn síkọ̀ mẹ́wàá wáyìí wá panu pọ̀ pé tí wọ́n wí ní mọ́sálásí dhaifu ẹyọ kan yìí wá wí nǹkan míì tó tako ní gbogbo àwọn síkọ̀ mẹ́wàá حديث منكر مخالفة الضعيف للثقة اي طبعا كي مخالفة الثقة لمن هو اوثق منه اولا انكني كني حديث شاذ حديث شاذ نقابي قصة قصة منكرة قصة منكرة تلقى ان تخالف وي هو في نفسه ضعيف او قافره كن لسن لي اوتو ان تقوى وتي wọ́n lẹ́sẹ̀ lẹ́nu ìmọ̀ hadith àtọ́pẹ́ àti làákàyè wọn nípa báyìí munkaru ni wọ́n ń pè léyìí nínú ilmu ẹnu fi ilmu hadith. Ẹ̀kẹta òun ni al-ikhtilafu alayhi fi riwayati al-qissa. Ilà hadith yìí ọmọ lórí shabib ibn sa'id. Àwọn tó gba hadith wa látọ̀dọ̀ shabib ibn sa'id yìí ọ̀tọ̀ọ̀tọ̀ tún ni dẹ́ni kọ̀ọ̀kan wọ́n ní sa'id wí shabib wí. Eléyìí là ń pè ní al-ikhtilafu fi riwaya. Gbogbo ẹyin mẹtẹẹta ẹ lọdọ ẹni shabib ibn sa'id náà ló wí ọrọ yìí ọtọ ni tí wọ wí ọtọ ni tí wọ wí ọtọ ni tí wọ wí ilà ilẹ kẹta nù tí ń jẹ ká mọ pé kí sọ yìí kì í ṣe kíni kì í ṣètàn tí ọlẹsẹ ńlẹ gbogbo ilé mẹtẹẹta tá a wí nípa kíni nípa sanadu hadith ni bọtí ilà kan bẹ ń pa mẹtinu hadith yìí ọlọ́nkọ́sán baba náà sọ̀rọ̀ dín albani lẹ́sàn dáadáa àwọn ni wọ́n pa kéèsì wá síbẹ̀ káwo ìgbésí ayé Usman ibn Affan radiyallahu ta'ala anhu Usman ibn Affan tó ní tìjú èèyàn tí máa tìjú èèyàn débi tá a nábi fi ní alá astahyi min rajulin
yastahi minhu almalaika eni to ba ti jure debi tawon malaika gan ti jure ka wa pere eleyi leyan wa ba haja wa no na re ni o wa ti ni gbo ki lo fe wi ni o ni ele danu akoko ni pe sahaja nabwa muhammad sallallahu alaihi wasallam wa khalifatu rasuli sallallahu alaihi wasallam bi gbo yin wa ba ti e wa to inta manita Osman gan otako ororo yi eleyun na tun kun pe atamatinu kiso yi ko se kini ko ni ese nle eleyin na je shubwa elekelo eleketa o ko shubwa elekerin ashuba turabiya hadithu al-a'ma wa hadha al-hadithu min aqtari ma yatasattaru wa ra'u al-mukhalifun fi babi tawassul إلا ما رحمه الله منه ومن عليه بالتوفيق والهداية فحاول فهم الحديث على مراد الله ورسوله صلى الله عليه وسلم وقبل بيان وجه كون هذا الحديث حجة قوية لأهل السنة والجماعة في نفي وإبطال التواصل بالذات أو الجاه يأسن بنا أن نريد متن الحديث كاملا subo elekerin yi ohun ni o ni de alaye pupo tori pe eri ahlus sunna wal jamaa lori pe ke yan ma se tawassulu pelu zati enikan bi pelu yi enikan ohun gan ladifi awon ni bidia si ton wa mu hadisi yi kan na pe ohun lo toka pe ke yan ma fi olaye wọ́n lọ bá nẹ́bọ̀ muhammad sallallahu alaihi wasallam in sin bẹ̀dọ̀ nínà anígbóná tá nẹ́bí tó fara mọ́ onípébọ̀ bára ọmọ rẹ̀ ààrẹ mùsùlùmí kan tó fọkàn tán wí fún pé ń tọrọ nǹkan báyìí lọ́dọ̀ ọlọ́run ẹ̀yin náà ẹ máa bá ń fi sọ́dọ̀ ọlọ́run ẹ máa bá ń fi sínú àdúrà irú eléyìí lọkùnrin yìí wá bá nẹ́bí fún sallallahu alaihi wasallam in tí ó jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ àdúrà ládìsì yìí ń tọ́ka lé lérí ẹni nìyẹn ẹ̀ẹ́kejì ànẹ́bí náà tún wá dájú ọ̀rọ̀ kọ ọkùnrin yìí oníkíni ìṣíta dàáwùtù ìṣíta dàáwùtù wa ìṣíta sọbàrta tó options méjì ní fún ọ bó bá wù ọ tó bá fẹ bẹẹ ìyìnsèkíni ìyìnsàdúà fún ọ dàáwùtù bó bá wá fẹ o sọbàrta àmọ bó bá lè ní sùúrù o níta ànábì ń pe àkíyèsí rẹ ni pé ní gbogbo ẹni ọlọ́run bá fi àdánwò ojú àbí nǹkan kan bá tí ó sì wá rìn jẹgbẹjẹgbẹ tí ó ṣe ní tí ó dáa ọlọ́run ní tí ó fi san ẹlẹ́sàn tó bá ṣe ẹ̀tìfáàbò eléyìí lọ́dọ̀ ọlọ́run ó ń la tó máa ń tà ànábì ń sọ pé kíni ìṣèta sọbàrùtà bó o bá fẹ́ o lè ṣe kíni o lè ṣe sùúrù irú àdìsí yìí tún wá ń bò mí náà kanú àdìsí imra lati tankashi bí gírí máa gbé obìnrin kan nígboro madina láyà nabọ muhammad sallallahu alaihi wasallam obìnrin yìí náà wá bá nẹbi pé wá nẹbi bá ń bẹ lọ́n ni pé kì í ṣe àdìsọ amẹ nìkan àwọn sàábì amẹ wá bá nẹbi báyìí pé bá ń bẹ lọ́n sallallahu alaihi wasallam obìnrin yìí wá wí fún ànẹbi náà pé wà nẹbi takùn òun kì í ṣe pé òun ń takọ lọ́n kó firú nǹkan báyìí kàn ọ́n àmọ́ wù ú bọ́lọ̀ ń bá lè ṣe kíni bọ́lọ̀ ń bá lè bá òun mọ̀ kó irú tá nẹbi wí fún ọkùnrin yìí là nẹbi wí fún obìnrin yẹn náà ń jọ náà pé tọ bọ́ ọ bá fẹ́ èyí ṣe kíni èyí bọ̀ bẹ́lọ́ àmọ́ bọ́ ọ bá ní sùúrù pẹ̀lú àdánwò tó bọ̀ yìí oníbi tọ́lọ́run ó ti san fún ọ obìnrin yìí wá ń dà mí nẹbi lóhùn jọ́hún sọlọ́lá ọsọ́lọ́ pé wàláhì òun ọba ní sùúrù òun ó sì ní sùúrù àmọ́ báwọn bẹ́ lọ́hùn kankan àlà àǹkàṣì gbogbo ìgbà tí kìnnìyí bá dé sóhun kóhun ọmọ jàrá àwọn ilẹ̀ sí ìhòhò kó àwọn ọmọ rí ìhòhò.
ni bibi to ba ba won to won ba wa na ori tori bo ba ba won tele bi kun ya so si lara won bi nkankan amo wa nabi ba won be lohun won ni soru loto amo ba won be lohun pe ti ohun ti o ma han ni ko lohun ba won mo ko me obirin birin nu be na ni hadithu amainari anabi wu fun pe po ba fe kin bo sadua ni kukuro okunrin wa ni n to n fe ni pe ki wa nabi ko se kini ko sadua qala in banu hadithina pe kini fad'uhu ban se kini ban be olon agumelo ni mabe oy mabe jito okay so en bi seju kan ka ferando pe le ni kukuru ni pe hadithul ama hadithu to ka si ni pe ima wa ba annabi muhammad sallallahu alaihi wasallam lati bere kini lati bere pe ka annabi o sadua fun yan ama ntoru jumbe ogbo awata bale ka mudhakira ya ri be oni pe ngbati alama wa ni atawajjau ilayka bi nabiyyika atawajjau ilayka bi nabiyyika nabiyyir rahma itumele ni oye eni to ba ro pe nta ma nwi ni pe olohun o mo fa annabi re mo fi bi o bi hadithi ba fe ruju bayi kile yan ma se yan wa lo wo hadithu mi to se kini tojo inu hadithi tojo eleyi ni hadithul abbas nigba ta annabi wa muhammad sallallahu alaihi wasallam osilayima abbasi umar wa ke si abbasi pe iwo olohun kunna natawassalu ilayka bi nabiyyina wa natawassalu ilayka al'ana bi ammi nabiyyina ya abbas kum fad'u iwo olohun ngba ta annabi re nbe laye annabi re la fi sakaso wa sodo re iru akaso wo ko ba wa be lohun kilo je omo akiyama ni pe o wa so fun abasi o wa so olohun ko sa annabi malaya ameni o sun ma ju laye ni a n fo hun na si akaso lo odo re tori na wa abasi nde o sadua fun wa adua ta abasi si nse nbe la ko ledo ni lọ́nà kejì ta fi mọ̀ ni pé bọ́bá pé ní tí ó mọ̀rù fẹ́ wí ni pé à ń fọlá nàbì tọrọ àwọn sọ abégun ọ̀tà kò ń jọun gà ọ wà fọlá nàbì ilé ọlá abbas ló kù tó mọ̀ wá fi tọrọ àmọ́ tí wọ́n ti mọ̀ pé tí ó mọ̀rù gbà lórí tó wà nù lánguèjì àwọn sọ̀hábànù tí wọ́n bá ní nàta wọ́n sẹ́lù bí fulan ìtumọ̀ rẹ̀ ni pé bìdù ààyè fulan ìtumọ̀ rẹ̀ náà ni àdìsẹ́ àmọ́ bí nàbí yìí ká ayé bìdù ààyè nabi yika ala ile kun rere arinu mudhakirai ni kukuru olohun ko se alekun mana fun gbo wa olohun ko ma si wa lona hadha wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in Allahu akbar Allahu akbar Baba ti o ni gba ati bo se ma ya O ko ma wa ara no funo baba lo ta baba mo bi nyoje Ma wa ni ti la ti pa pa ko wa ni joko lo gba wa lo ti baba lo ara ti di olo to ta mo joko lo Ko wa ni o to ara ti n joko so lo ta n ba ìgbọ́n àwọn ọgbà àkàlàyé tó ọ̀nà kọ́ ìgbéèrè látà márùn-ún ọ̀gẹ̀ látà fún ìjọba ọ̀rọ̀ àwọn ìjọba ọ̀gbà bá àwọn yẹn àwọn fi ọlọ́pàá yóò dojú mọ́ ọlọ́pàá I didn't know what to say. Tí wọ́n tó wò ní àbára ìwọ̀n àtàrà wí ìwọ̀n àtàrà nínú ọba tó gbé orílẹ̀ ilẹ̀ kẹta ìwọ̀n kí kẹta rálẹ̀ ọwọ́ tó kọ́ wá tàkàrà
sọ́rọ̀ bá ara wọn tó wà lọ́wọ́ rẹ̀ ara wọn ní títí lòun òun jáde sínú àwọn ìjọba tó sọ̀rọ̀ àwọn ìjọba tó